Sáà tí ń bonilé balẹ̀jù lẹ́rù. Lóòrọ̀ yìí mo rọmọ ìyá Ṣẹ̀pẹ̀ní ó lóun ti tó di Ṣẹ̀pẹ̀ní ó sà èyí tó wá jẹ́ káyé fífún mi bẹ̀ ni pé ó lóun fẹ́ jọba. ọba àlúwo Sìgìdì Àkànní ó fẹ́ ṣeré ẹ̀tẹ́ ó ní kí wọ́n gbóhùn lòdò lọ́wẹ̀ níbo nínú ìlú wa yìí ẹ̀tẹ́ rẹ̀ dé ó rò pé bíi tìgbà àkọ́kọ́ ni. ẹ̀yin olóyè kò sí ìyọnu sọ́bàlẹ̀ bàbá rẹ̀ lórò fóun fẹ́ jẹ sí ìran bàbá rẹ̀ kẹ́ ń jọba ni kò sí ìyọnu olè tó bẹ́ kì nígbà tó nílé sùn kí rẹ̀ kẹ̀kan elédùà àkùkù ṣeun balógun ti wọ̀lú ẹ̀jẹ̀ aránṣẹ́ sí balógun ọba wa pàdánù ọba wa yẹnka rẹ̀ ọmọ kékeré kan wà mọ́ ṣe wá síbáṣìbò. ẹ wo ẹ fọkàn yín balẹ̀ balógun ń bẹ fún wa. bẹ́ẹ̀ni. bọ́rọ̀ wa ṣe rí i nísìn bí n bá ń pẹ́ kàn kì í tún yá mọ́ á wàá pè balógun kọ́lọ́ kojú rẹ̀ kó jẹ ojú rẹ̀ dànù. ẹrù túdé balógun òsàdé. ìgbà tó o sí lé gbogbo ìlú mi lògbòlògbò Àkànní ọmọ ìyá Ṣẹ̀pọ̀nná ó bà gbogbo ilé jẹ́ ó boko jẹ́ ẹni tí ń loko kò lè dóko èèyàn tí ń rodò kò lè dódò gbogbo ìlú ló mì lògbòlògbòlògbò tó dá gbogbo wa ṣàṣà nǹkan ṣe mo ní ẹ̀rọ kú rẹ̀ lọ́bẹ̀ àìsí ńlẹ̀ balógun rèé o nǹkan ṣe bí ń ṣe ń pa kúkúrú bẹ́ẹ̀ ni ń pa gígùn tí ń da gbogbo ìlú láàmú ní ń du gbogbo ìlú ní fi gbogbo ẹ̀ ní gbogbogbòlògbòlò nǹkan ṣe mo ní àìsílẹ̀ balógun rèé o. balógun àìsílẹ̀ rẹ̀ ọ̀tẹ̀ o àìsílẹ̀ rẹ̀ rògbòdìyàn tó dálẹ̀ ńlú ló ṣekú pa kábíyèsí. ní ọmọ ìyá Ṣẹ̀pọ̀nná náà. bẹ́ẹ̀ ni. àìsílẹ̀ ológbò lédìlé níwájú ilé èkúté èmi balógun tí n bá ń bẹ̀ lé ni ìbàjẹ́rẹ́ wọn gúdúgúdú ìbàjẹ́ wọn kú ni ìbàjẹ́ wọn pa ni. àìsílẹ̀ rẹ̀ yìí ọfàkùtùmọ́yà o ọba nǹkan jẹ́ gidi ó ti dàlúrú jìnlẹ̀ aboyún ilé òbí wẹ́rẹ́ àwọn àgànwọn ọ̀tọ̀ wà lábòsùn gbogbo àwọn omidan ìlú tí wọ́n ń lo odò pípadà nù gbogbo àwọn ọ̀dọ́kùnrin ìlú tí wọ́n ń ro oko pípadà nù ọmọ òun bà nǹkan jẹ́ jìnnà ọba ìlú jẹ́ gbogbo ìlú lọ́fẹ̀ẹ́ túmọ̀ wa lórí tí ẹ bá ṣe pé elédùà tó dúró tì wá. nígbà ọ̀rọ̀ wa rí báyìí kí láwa ṣe sí ìgbésẹ̀ wo lẹ gbé. ẹ̀yin olóyè ẹ mọ̀jà dára wa láàmú ọmọ tá à ń torí rẹ̀ pàpérò yìí àti ẹ̀gbúrò rẹ̀ mọ́ àmọ́ bí ó mórílé bóyá àwọn alálẹ̀ ló sì bá wa ti lọ ní aṣáàdúpẹ́ lọ́wọ́ elédùà o. ó ti lọ tèfètèfè àdúpẹ́ mo tọ́ wá kù báyìí ni pé bá a ṣe yan kábíyèsí míì nínú ìlú wa yìí. ẹ wá wá o wọ́n ní ìkọ̀sẹ̀ lọ́nà yọ o. báwọn bàbá wa ti ṣe kí túbà tí kùsẹ̀ bẹ́ẹ̀ ni ẹja ṣe o ẹ mọ̀jà ṣe wùrúwúrú o ẹ mọ̀jà ṣe wùrúwúrú o bí àṣà àwọn kan. nígbà tọ́rọ̀ rí báyìí a ti pe Fáníyì ó sì ti gbé Ifájẹlẹ̀ wá Adéọlá ọmọ ọba ní Fámú mo sì mọ̀ wípé ìgbà rẹ̀ yóò tù àlà àṣẹ o. balógun àlóhun tí ń bá ń yà kan kò yẹ pẹ́ mọ́ bẹ́ẹ̀ làwọn bàbá wa wí ká mọ́ mu oyè ká mu ọ̀pẹ bí ló kù. àwọn olóyè ẹja ṣe wéréwéré ẹja ṣe kàṣàkàṣà kọ́rọ̀ yìí mọ́ bá gbọ́n mọ́ wa lọ́wọ́ mọ́ o. Sani. ọ̀dọ̀ yín la wá. kí ló dé tẹ wá gbàlejò kó látijọ́ yìí èé ti rí tẹ ẹ wà ń kárí bọnú tẹ ń kárí bọnú ìkárìbọnú ọ̀dà nǹkan bá ṣe wọlé àbáyọ sí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nù lú wa ló kù o àbí kí lẹni mo ti rí olóyè ìlú kò sí. ó ní mo kárí wọnú ìṣe ní kárí wọnú Yorùbá bọ̀ wọ́n ní ikú tí ń pojú gbẹ̀ ni òwe ní ń pa fún ni.
ọmọ àkànní ọmọ ìyá Ṣàpọ̀nná tí ń pa kúkúrú tí ń pa gúngùn yìí ṣé kò tó rò balógun tá a lá gbójúlé ó sì mú ó sì pa bí adìẹ àtàwọn olóyè míì náà tó ẹyin kí n wá ní tàwa ta ní àní nǹkan kan ǹjẹ́ ikú dé kọ̀ọ̀hún. kò yẹ kó ronú báyìí ṣé bọ́kùnrin ni ọ́ ẹ jáwọ́ náà àbáyọ sí ti bẹ́ńlẹ̀ yìí o. Kí n wá lọ́nà àbáyọ kí lọ́nà àbáyọ. ẹ̀yin olóyè bẹ́lẹ́dùn àṣekọ ti balógun nù o ṣe ẹ rọ́nà àbáyọ tẹ́ ẹ dákọ ni ló mú kinní kan sọ fún mi lọ́kàn kúlú ó mú mi rántí balógun ìlú máyégún ọkùnrin takuntakun ni ó gbóná bí àpáàrà èmi ò bá ní kẹjẹ ránṣẹ́ sí balógun ìlú máyégún ọ̀hún kó wá bá wa fojú rẹ̀ o bóyá elédùà lè fún sí àbí bò ni. balógun ìlú máyégún. bẹ́ẹ̀ ni. tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ já gbìyànjú lórí rẹ̀ ká ránṣẹ́ sí i. nítorí ọba yá kan ìpẹ́ mọ́ o ẹ̀já sì ṣèṣe gbéṣẹ́.